kí fọ́ bá ní ṣe o, kí Olódùmarè ó bá ní ṣe, àwọn tó ṣe fákùnlẹ́yìn kọ́ wá bá ní ṣe. Ìgbà àwọn ni ò ṣe é mutí, dífá fún panṣágò wọn àbíkú, panṣágò wọn àbíkú, ọgbọọgba ni wọ́n jọ ṣe. Bí alẹ́lẹ́ bá lẹ́, panṣágà jẹ̀dí pẹ́pẹ́, jagun asán lọ bí ẹyẹ, àkùkù bí òjò, ogun kógun káṣẹ́ lẹ́dàbí kú ọmọ òrèlè rẹ̀ bọ́dọ̀lá, dífá fún alápàníràwé, ọmọ àforí ọ̀kàṣẹ́ bọ́ nítorí ọmọ, ẹbí fún balẹ̀ gbálẹ̀ òkè apá, kí wọ́n mè balẹ̀ gbàràwé mọ́, kọ́ká ńlá lórí bímọ yan, òní lọ́ká ọyan, ọ̀la lọ́ká ọyan, tó bá dìrè ní ọmọ èrè àfà, ẹbí kọ́yẹ̀ kú alápà pé kọ́ká relé, ẹ̀yin ọmọ pé fò níwọ̀wọ́ re ni, kí là ń kí alápà, mọ́jámọ́já o, là ń kí alápà, alápà òkú ọmọ ẹja, ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣe, ogbó, atọ́, àsúre ìwòrìwò fún.